Ẹ kú dédé ìwòyí ẹ̀yin ènìyàn wa tí ń bẹ nílé lóko lọ́nà àti lẹ́yìn odi. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò ní ẹwà èdè Yorùbá. Tí ẹ ò bá gbàgbé, akàwé alárinrin ní Igbó Olódùmarè láti ọwọ́ bàbá D.O. Fagunwa dé ojú ewé kọkàndínlógún níbi tí olówó ayé àti èṣù kékeré òde tí ń fi ìjà pẹ́ ta. Lọ́sẹ̀ yìí a mọ̀ tẹ̀síwájú láti kàwé alárinrin nì. Nítorí náà ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan láti máa bẹ́tù èní bọ̀. Lẹ́yìn eléyìí ọ̀rọ̀ náà sún bàbá mi, ó sì kí ọwọ́ bọ àpò rẹ̀, ó ń wá oògùn kiri. Ṣùgbọ́n ibi tí ó ti ń ṣe eléyìí ni ó ti rí fèrè àtìrandíran tí ń bẹ ní ilé wa. Bẹ́ẹ̀ ni ó mú fèrè yìí tí ó sì bẹ̀rẹ̀ sí í fọ́n, tí ohun fèrè náà sì gba gbogbo agbègbè kọ̀ọ̀kan. Ní bí ó ti jẹ́ pé Olódùmarè ní í ṣe alákòóso ìṣègùn, tí ó sì jẹ́ pé òun ni ó ní ohun gbogbo tí ń bẹ ní inú ayé àti èyí tí ń bẹ ní òde ọ̀run, dúkìá àwọn ọmọ ènìyàn àti ohun àlùmọ́nì ìsàlẹ̀ ilẹ̀, èyí tí ó ń bẹ ní ojú omi àti èyí tí ó ń bẹ ní òfurufú. Ó sì tún wí pẹ̀lú bí ó ti jẹ́ pé kò sí ìdíwọ́ fún Ọlọ́run ọba, ohunkóhun tí ẹlẹ́dàá bá fẹ́ ní í ṣe, àti wípé ẹnikẹ́ni kò lè dí Ọlọ́run ọba lọ́wọ́ àti gbé ẹnikẹ́ni ga. Bẹ́ẹ̀ ni eléké kò lè dí Ọlọ́run ọba lọ́wọ́ àti gbé ènìyàn ga. Bàbá mi wí pẹ̀lú fèrè rẹ̀ pé eléké dìde ní òwúrọ̀, ó dúdú bí ọ̀gẹ̀dẹ̀ etí odò. Nígbà tí ó di ọ̀sán, eléké gbẹ bí igi. Nígbà tí ó sì di àṣálẹ́, ó ti jóná pátápátá. Onírìkìṣí wí fún àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé òun da aṣọ bora. Ṣùgbọ́n nígbà tí olóòótọ́ dé, ó tọ́ka sí ọkùnrin náà wípé ìhòòhò ni ó wà gidigbi. Bẹ́ẹ̀ ni àwọn orin náà lọ tí bàbá mi ń kọ tàánútàánú ní ọjọ́ tí òun àti ẹbọra kékeré inú ọ̀gàn fi ojú rí ara wọn. Gbohùngbohùn gba orin náà nínú igbó kankan. Bẹ́ẹ̀ ni fèrè náà dún ju fèrè ọba lọ. Níwọ̀n ìgbà tí orin náà sì jẹ́ orin aròńkọ́, kò lè ṣàìkó wọ ẹbọra náà ní ibi kọ́lọ́fín agbárí lọ. Olóòótọ́ tẹ orí alábòsí ba. Èṣù kékeré òde doríkodò bí ewé ọ̀gẹ̀dẹ̀. Ẹbọra inú ọ̀gàn náà ń wo ilẹ̀ tìrònú. Ẹ̀dá kékeré náà la ẹnu rẹ̀, ó sì wí pé àwọn ọmọ ènìyàn ti yí padà. Ọlọ́gbọ́n bẹ̀rẹ̀ sí dé inú wọn. Ọjọ́ pẹ́ tí mo ti fi ìyìn ṣe ibùgbé. Ẹnikẹ́ni kò gbìyànjú láti yí mi lọ́kàn padà rí. Ṣùgbọ́n mo ti kíyèsí láti ọjọ́ tí Ọlọ́run ọba ti ṣe ẹ̀dá mi pé onísùúrù kò lè kábàámọ̀ láé. Àfi ẹni tí ó fi òmùgọ̀ ba sùúrù jẹ́. Láti òní lọ, n kò ní hùwà bàjẹ́ sí ọmọ aráyé mọ́. N kò ní kanra sí àwọn ọmọ ènìyàn. N kò ní fajúro sí àwọn ẹranko. N kò sì ní hùwà bàjẹ́ sí àwọn ewéko inú igbó. Nítorí ọ̀rọ̀ rẹ ti yí mi lọ́kàn padà. N kò ní hùwà ará oko mọ́. Ṣùgbọ́n má ṣe ní lérò wípé ìwà ọ̀lẹ ni ó mú mi sọ irú ọ̀rọ̀ wọ̀nyí. Nítorí bí ìwọ bá rò bẹ́ẹ̀, á jẹ́ pé èdè mi ni kò yé ọ. Ìwọ á sì dàbí ẹni tí ó pe àgùntàn ní màálù, tí ó pe mọ́tò ní kẹ̀kẹ́, tí ó pe ayé ní ọ̀run alákejì. Onísùúrù rí ìjà, ó ta kété. Òmùgọ̀ ṣe bí ọ̀lẹ ni. Ṣùgbọ́n nígbà tí onísùúrù bẹ̀rẹ̀ ìjà, gbogbo àwọn òmùgọ̀ ń wó lulẹ̀ bí igi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún orin arò tí ó kọ. Orin ọlọ́gbọ́n ni. Ó rán mi létí ẹni tí ó dá mi. Bí kò bá sí orin tí ìwọ kọ yìí ńkọ́, èmi ìbá jà fún odidi ọjọ́ 3. Nítorí mo ti ja ìjà bẹ́ẹ̀ rí. Mo ja ìjà oṣù 6, mo ja ìjà oṣù 3, mo sì ja ìjà ọdún kan gbáko. Èmi náà ẹbọra kékeré inú ọ̀gàn, orúkọ ẹni tí ń jẹ́ èṣù kékeré òde. Báyìí ni ẹbọra náà sọ. Bàbá mi kò sì bínú mọ́. Òun àti èṣù kékeré òde kí ara wọn. Wọ́n bu ara wọn lọ́wọ́. Olúkúlùkù sì kọjú sí ibi tí ó ń lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ wa, ìjà kì í lọ lásán kí oníjà má ní ìfarapa. Yálà oníjà jẹ̀bi tàbí oníjà jàre.
Bàbá mi fi ara gún igi náà sì fa àpò ọdẹ rẹ̀ ya. Ó so oògùn kan pàtàkì nù, tábà rẹ̀ sì dànù. Bẹ́ẹ̀ náà ni èṣù kékeré òde fi ara pa, tí eyín rẹ̀ méjì ká, tí òrùka rẹ̀ sì kan sọnù, tí ó sì fi ẹsẹ̀ dá, tí ó rìn bí oníṣòbìà kiri. Ìdí rẹ̀ sì nìwọ̀nyí tí àwọn ọlọ́gbọ́n fi ń sọ ìjà di májèlé tí wọ́n ń sá fún lójoojúmọ́. Nítorí ìjà kò yé ọmọ ènìyàn. Òun dàbí egungun ẹja pẹ̀lú ọ̀nà ọ̀fun. Ṣùgbọ́n àwọn aṣiwèrè ènìyàn á máa tanná ògùsọ̀ òyìnbó. Wọ́n á máa wá ìjà káàkiri òde. Olówó ayé kọjú sí ọ̀nà rẹ̀, ó ń lọ, òun àti Ọlọ́run ọba. Nígbà tí ó sì kù díẹ̀ kí ó la aginjù ìdákẹ́rọ́rọ́ kọjá, ó dé ibi odò kékeré kan tí ó ń ṣàn, tí ó ń dán, tí ó sì tutù mini. Ibẹ̀ náà ni bàbá mi sì dúró, tí ó bu omi sí ara. Lẹ́yìn èyí ni ó jẹ ọ̀gẹ̀dẹ̀ pupa. Ó mú obì nínú àpò, ó dà á sí ẹnu. Ọkàn rẹ̀ sì balẹ̀ bí ọkàn ẹni tí ó jẹ pọ́ùn 2 ní gbèsè, tí Olódùmarè sì bò ó ní àṣírí, tí àǹfààní pọ́ùn 10 wọlé wá bá. Kò ju ìṣẹ́jú 10 tí bàbá mi kúrò ní ibi odò náà nígbà tí ó fi aginjù ìdákẹ́rọ́rọ́ sílẹ̀, tí ó sì já sí ibì kan tí ó tóbi, tí ó sì tẹ́jú pẹrẹsẹ. Ewéko ibẹ̀ tutù yọ́yọ́, ó dára bí iwájú ilé òyìnbó. Igi kékeré sì pọ̀ ju igi ńlá lọ. Bẹ́ẹ̀ ni àwọn igi kọ̀ọ̀kan tí ń bẹ láàrin àwọn àyíká náà lẹ́wà púpọ̀. Wọ́n dúró, wọ́n rí gbọ̀rọ̀gọ̀dọ̀. Ara òmíràn funfun, ara òmíràn dúdú, ara òmíràn sì dàbí òṣùmàrè àwọsánmọ̀ tí ó ní dúdú tí ó sì tún ní pupa. Ojú ọ̀nà títóbi kan lọ tààrà sí iwájú. Èyí ni pé ojú ọ̀nà tí bàbá mi ń tọ̀ bọ̀ tóbi sí. Òkúta ńláńlá ni wọ́n tò sí ẹ̀bá ọ̀nà náà ní apá ọ̀tún àti ní apá òsì. Lẹ́yìn àwọn òkúta yìí ni wọ́n gbin igi kékeré bá ojú ọ̀nà lọ. Wọ́n tọ́nà, wọ́n sì lẹ́wà gidigidi. Ìwọ ọ̀rẹ́ mi, ikú tí ń pa ojúgbà ẹni ń pòwe. Nígbà tí olówó ayé rí ìwọ̀nyí, òun náà mọ̀ pé igbó Olódùmarè súnmọ́ etílé. Bàbá mi múra, ó tún ṣòkòtò ṣe. Ọlọ́gbọ́n àti òmùgọ̀ dàbí ọ̀kan náà lákòókò ìgbádùn, ṣùgbọ́n ọlọ́gbọ́n yọ gedegbe lákòókò ìyọnu. Bàbá mi hùwà ọlọ́gbọ́n ní àkókò yìí. Ó rọra kó àwọn nǹkan ọwọ́ rẹ̀ sílẹ̀ lábẹ́ igi wọn nì. Ó dọ̀bálẹ̀ gbalaja níwájú Ọlọ́run, ó sì wí pé, ìwọ Ọlọ́run ọba tí ó dá mi, ìwọ Olódùmarè tí ó dá igbó Olódùmarè, ìwọ ẹni ìyanu tí ó dá nǹkan ìyanu gbogbo, ìwọ ẹlẹ́dàá tí ó dá gbogbo àwọn ọdẹ tí ń bẹ nínú ayé. Àkókò náà dé wàyí tí mò ń fẹ́ kí ẹ ṣe àtìlẹ́yìn mi. Àwọn ẹlòmíràn wá sí inú ayé, ṣùgbọ́n nígbà tí wọ́n fi ayé sílẹ̀, orúkọ wọn lọ pẹ̀lú wọn. Àwọn wọ̀nyí wọ́n rìn kọjá nínú ayé bí ìgbà tí ejò kọjá ní orí àpáta, a kò sì rí ẹsẹ̀ wọn mọ́. Ṣùgbọ́n àwọn ẹlòmíràn sì wá sínú ayé nígbà tí wọ́n fi ayé sílẹ̀, orúkọ búburú wọn dúró lẹ́yìn wọn. Àwọn wọn ní dàbí ìgbà tí àbàwọ́n dúdú bá bọ́ sí ara aṣọ funfun, tí alágbàfọ̀ fọ aṣọ títí tí ó fẹ́rẹ̀ fàya, tí àbàwọ́n náà túbọ̀ hàn kedere. Jọ̀wọ́ ẹlẹ́dàá mi, má ṣe ṣe mí bí gbogbo àwọn wọ̀nyí. Mò ń tọrọ pẹ̀lú ìrẹ̀lẹ̀ lónìí pé kí o ṣe dídùnnú rẹ, kí èmi lè bá dàbí àwọn wọn nì tí wọ́n wá sínú ayé, tí wọ́n sì dàbí òṣùpá tí ń ṣoore fún àtọmọdọ́mọ. Orúkọ wọn dúró lẹ́yìn wọn, àwọn èrò ẹ̀yìn sì ń sáré ìje nítorí pé kí wọ́n lè bá dàbí wọn. Bí mo tilẹ̀ lọ lónìí, jọ̀wọ́ jẹ́ kí n padà gẹ́gẹ́ bí ọkùnrin tó bẹ́ẹ̀ tí bí ọjọ́ mi bá tilẹ̀ pé, àwọn ènìyàn kò ní lè bi ara wọn léèrè lẹ́yìn mi pé tàbí a bí ọkùnrin náà ní ríndàn. Olówó ayé kò wí jù báyìí lọ. Olódùmarè sì gbọ́ àdúrà rẹ̀ láti ọ̀run alákejì. Nítorí kò sí ènìyàn kan tí ó dàbí màlíkà, bẹ́ẹ̀ ni kò sí aláfẹ̀yìntì kan tó dàbí Ọlọ́run ọba. Bàbá mi múra, ó ń lọ, ó ń kọrin, ó ń súfèé, ó sì ń rìn bí jagunjagun. Kò pẹ́ púpọ̀ lẹ́yìn eléyìí tí ó wo iwájú, tí ó sì rí àwọn obìnrin méjì tí wọ́n ń bá ojú ọ̀nà bọ̀, tí wọ́n sì ń sọ̀rọ̀, tí wọ́n ń rẹ́rìn, tí wọ́n ń pa àtẹ́pòpò gẹ́gẹ́ bí àṣà ogunlọ́gọ̀ obìnrin.
àwọn obìnrin méjèèjì yìí dàbí ẹni pé wọ́n tilẹ̀ fi ibẹ̀ ṣe ilé ni, tí wọ́n ń gbádùn nínú igbó tí wọ́n sì ń ṣe fáàrí bí ẹni pé wọ́n wà ní àárín ìlú. ọ̀kan nínú wọn pupa, ó tóbi, ó síngbọnlẹ̀, ó sì dàbí ẹni tí ó wọ ilé ọkọ. ṣùgbọ́n èkejì kò sanra púpọ̀, bẹ́ẹ̀ ni kò ga, ènìyàn dúdú ni. eyín rẹ̀ sì funfun bíi àgbàdo àṣẹ̀ṣẹ̀yọ. arẹwà ni àwọn méjèèjì. ọ̀rọ̀ ẹnu wọn bá ti gbajúmọ̀ mu, bẹ́ẹ̀ ni ìrìn ẹsẹ̀ wọn dàbí ìrìn ẹsẹ̀ ènìyàn tí afẹ́ ayé ti sọ di rédèrèdè. tọ́ títí di ọjọ́ mẹ́jọ tí a ó tún mọ pàdé láti mọ ka ìwé alárinrin nì, èmi á mọ̀ wípé lósì báyìí ni abiyamọ ń ju ọwọ́ ọmọ rẹ̀ sí. ará kan kì í bá wọn pagi ìbúlẹ̀, bẹ́ẹ̀ sì ni àgbà àwòdì kì í bá wọn kúkú èéfín. àti èmi àti aya mi àti ẹ̀yin àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ń bẹ nílé lóko lọ́nà àti lẹ́yìn odi, àwa ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́ láṣẹ Èdùà.